o mo nkan ti mo fe gbo o ma po sibe si e jo mu fu die si aji mo mo tan fe gbo o e Kola mi ori ofe fiyin baba bi lorun isa mi la jo nse emi ko ri o gbadua ogo ti lorun fi ara so de ase baye gbogbo lowo mi ba o ba ti fe mi mi ma o wa oro gba lara mi elo baye Shele ko shele si mi ohun lo bi orin iye eni to ba mo lu anjegun aroja dada mo pe dada ni mi o we shele ko lo fa saba bi o boya kinge ni genge eni to ma fun mi ni jije to ma nawo fun mi won wa lo se ki wa ma won lo le re mo ba ya ri won la ma gbe la go lo wa mo ni o ti ya egbe mi lo egbe mi lo ba ti de be yo lu ajegun o bo sunday friday ka tu se ton won gbe wa kuro nibe o du mi ma nibe lo fa sa fa bi run ton ke iroyin wa lo ni igboro won lo ti gerun e ko le rorin ko mo mo ni se mi ni samsoni alagbara ni awon kon ti e wi pe won ni won ti fun lodun meji odun meta ni mo ni american visa ni mo wa jade tan orisirisi oro lo nlo ni igboro mo fi wi pe baye ti e wa gbogbo lowo mi she be mi mi she wa olorun si fun mi lebun orin ta o ba ti pe mi mi mo lorun won rongba mi ba gun ye mo binu o e ninu odun ye lolorun wa so pe ohun ti de sinu aye mi ran wa de tan ko dide ni kekere o dide tan gbogbo ẹyin tẹ ń sọrọ kiri olórí fọnrán ṣe rí pé mo mọ tí mò ń ṣe holy communion mo mọ mọ fi sọjọ òní ni kí n tó gbé wá ẹnìkan wá sínú dm mi olórin tí mò ń kọ olórin àròjà ni mi ò sọ pé no àpàdé lórí òkè ní ó bá kọrin yìí ó ní ìtumọ̀ ńlá sí mi ni mo bá tẹnu mọ ẹrí bó ṣe kọ ẹrí bó ṣe gbé ẹdẹ rí ibi tó gbé wọlé bí mo ṣe kọ rèé mo ní báyé gbọ̀ngbọ̀ngbọ̀ lọ́wọ́ mi bẹ́ẹ̀ bá ti gbà mí mí mọ́ ọ̀run gbà àkànmú o báyé gbọ̀ngbọ̀ngbọ̀.
Arojah.